شيخ والله يعصمك من الناس، لا تخاف دارك ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Your Excellency, the Executive Governor of Kwara State, Malam Abdurrahman Abdurrazzaq, permit me to stand on already established protocol. Moki awon baba wa oba lo lo re ati gbugbu agbegbe e Sheikhu eja wile kan si jama Sheikhu eja wile kan si jama Sheikhu wallahu yasimuka minan nas la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyi al-azim. Gbogbo nti nje balogun latori balogun agba dele era ku mo ki pupo ojo ti lo. The chairman of this occasion, baba wa, my lord Honorable Justice Harun Muki Pupo, the national president of IDPU Muki Pupo, iduro mi nibi lo sayi lati jise baba wa lora oba ilu Ilorin ni Sheikh wala uyasimuka minan nas la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyi al-azim. Ise ti baba be mi ni pe kin wa se wa si won ni wa soro karamakum Allah gbogbo wo to ba n reti ko fe soro losan yi o se mistake ni o mo fe se wa si n soro tori to ba se pe wa si ni pe n tolorun win ta nabi win ni eyo ni si so amakum Allah ama mo fe soro mi e ba ti e wa fe soro ilorin ni o ti wa soro ilo se pe njo tolorun ko kon dalu na oro na lo dati amakum Allah baba ba lu lorin ati gbogbo agbegbe e sheikhu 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 wallahu yasimuka minan nas la takhafu daraka wala takhsha ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. بابا أي لان سيلبريتي لوني. بابا أوبا لو لوري لان سيلبريتي لوني. إذا كوا سيتم في كامو لولي. بابا يفوري جيمي. أو أقبل أقبل تقبل يفو. تقبل أي وان بابا وشيخ عالمي. رحمه الله رحمة واسعة. وقول لا يني 1823. Àwọn èèyàn ṣaláwà kò bá rú fún mi. Allahu akbar. Ọmọ èké tí máa ń pàtàn wàhálà ló ṣe débẹ̀. Bàbá wa Sheikh Alimi kúrò láyé ní 1823. Allahu akbar. Gẹ́gẹ́ bíi Tarika. Bàbá wa béèrè pé 1823 sásìkò tá a wà yìí ó di ọgọ́rùn-ún ọdún méjì. Akbar. Àwọn èèyàn gbọ́ lọ́n tóbi. Allahu akbar. Èyí tó ṣe mí lè mọ̀ ni pé báwo lèèyàn ti kú ọ̀láyé ní ọgọ́rùn-ún ọdún méjì sẹ́yìn táwọn wa dákọ rẹ̀ tí ó wá dàbí ìgbà tó ṣe kú ọ̀láyé lánàá. Ìlànà ìlànà. Ṣé ọ wà ń bẹ̀ wà má yẹri fún ọ̀là àwòkọ́nà ìlànà ìjálùhà. Wà má yẹri fún ọ̀là àwòkọ́nà ìlànà ìjálùhà. Wà á lè yẹ tara kọ́ ní náà sùn ìlà bí sùlámì. Wà á lè yẹ tara kọ́nàṣù ilà bisulami. Bàbá ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè ẹ̀. Sheikhu. Látijọ́ tẹ́ ẹ ti débẹ̀ nǹkan méjìlá ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá ẹ dákun bí ẹ bá ti dìde tó kù ní ẹ̀ma pé alhamdulilayi rọ́bì làlámì. Wà má yẹri fún ilẹ̀ àwòtọ́ náà. Nǹkan méjì bàbá ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Ìlọrin jẹ́lu hàn. Báwo wá kibara. Wà á lè yẹ tara kọ́nàṣù ilà bisulami. Bàbá òní ọlọ́run ọlọ́mọ́sá ajá fẹ́ràn ara wa ńlọrin. Ọ̀fọ̀kìbẹ́rù. Ẹ dákun ẹ wo ìjókòó yìí. Ìlọ́lọ́. Ta lọ sẹ́kù tí ò sí mi? Tá a bá wa ń dákọ ìfẹ́ ìfẹ́ tún dàmá. Ọlọ́run ti gbàdúrà bàbá ọba ìlú Ìlọrin. Wà á lè yẹ tara kọ́nàṣù ilà bisulami. Láyé la. Wà á lè yẹ tara
يتلقى الناس الا بظلمي الاكيجي بي ان با جوكو تي بابا اولو لو ني وان ني اولون با ان فارسي كيكون فان اوما مي وان ني اولون با ان فارسي كيكون فان اوما مي بابا بابا اولو لو ني اداكون اني تو دو لوكان تان يي كوكو نبه مو وا لابوجا لودو كان نو اوما انجو ني ene kan wa soro to binu o wa le mi lo nbawi ah to ba se pe to ni mo ni 60 billion ni fita point 60 billion mo wa wallahi lazim bo gbe ni to si ro si won ko o n ko o sa'adatul mari la ilaha illallah qamusin iza kitama'at la ilaha illallah salahu walidru fi waladi only money 60 billion illa la only mo ti fowo kan ni se o fe to su meta ah ah so le oji bo afa dakun ah igba temi wa gbo ile gege bi omo kewu mo wa nu esi si nla gun 60 billion baba ba lu lo ni mo wa ni lo fejo re sen kan pe ah ogbon ti la gbaja wi ni ah o le lo pe o ni se dollar lo win abi naira wa ma yarfa'u li awtana illa rijaluha wa ma yarfa'u li awtana allahu akbar illa rijaluha awon mo te bi lorin wa hal yatarakkun nasu illa bi zulmi e da ko gbogbo mo lo ni tin be nje oko yi baba o ba lo ni ni se wa si won ni soro karamakum allah aman to ba ama n to ba mu gbogbo awon baba wa alimi ti won wu yi baba sheikh alimi ti won ko laye ni 1823 ti n se deede ogborun odun bayi meji e dako aluma anabi muhammad sallallahu alaihi wasallam tawa dako sheikh alimi ko wa dabi papa ni won sese lo seri pe ise kan ni won se debe ibi ti n lo nu bẹ́ẹ̀ bá ṣẹ́kù ní dáhìrà ọmọ àlú yìí tó lóun ò ní tẹ̀lé bàbá wa ibi tí wọ́n ń lọ àwa lóun ní tẹ̀lé ń tọ̀. zọyá ti kúrò ní ẹ̀kọ́ mi ìzà máa tẹ̀lé kì tó hàn fàáyé ní gbogbo ẹ̀ bàbá ìmáà mú kí ní kò kí ní púpọ̀. in 1997 àkọ́kọ́ hajj tí màá kọ́kọ́ ṣe baba wa lajẹ agba fi million sẹsẹ cairo 1993 october 14 1993 akọkọ hajj ti mo wa akọkọ ṣe mo wa gẹgẹ bi student lati cairo ẹ dakun báwo ọmọ kẹwù ti rinu kò síbi táyì ti mú ẹkọ àwa dé maka ní ọjọ kẹjọ nínú zulhijja tí wọn máa kó wa kó ní maka lọ sí muna táǹpì ní yaumu tariwiya wọ́n wá kó wa láti maka lọ mina ńgbà táwa fi dé mina lábẹ́ tẹ́ǹtì kwara ṣe àwọn pípa bá ń dáko kwara ìlọrin náà níjẹ kwara. ìlọlọ. ẹ ẹsẹ gbọ́ lọ́hún tóbi. zọyẹ ti kúrò ní ẹ̀kọ́ mi ìzá máa tara kìtù hàn fa ẹni bí hosni díkì hayọ wàdà ìmọ̀. ẹ ẹ máa tọ́jú orí bẹ́ẹ̀ wọ́n ní wọ́n béèrè lọ́wọ́ ojú pé ta ló rí fíjù wọ́n lójú ní ẹni tó ń máa rí gbogbogbà ni ní ọjà àmọye ibi tí wọ́n ti bí wa àwa dé tẹ́ǹtì ní mina àwa kwara àwa lọ́rin nígbà tá a wá débẹ̀ àwa rí i pé nu tẹ́ǹtì tó yẹ ká lò àwọn èèyàn ti kúnú ẹ̀ wọ́n wá ní àwọn ọlọ́ni ló dé yìí o tí wọ́n ní tẹ́ǹtì wàláhì làzìm ìjọ náà ní kọ́kọ́ mọ akọni náà tó ń pè ní wàṣíw wàṣọ àyìndé wa jáde wa gbé maki fóònù ó wá ní gbogbo ẹyin ọyàn mi tẹ wà lábẹ tẹǹtì ẹ jáde o wọn ní tẹǹtì kwá ìlọrin eléyìí o ọdọ wọn lọlọrun wà o ẹ jáde o. zọyẹ ti kú ní ìlọrin mi ìzá máa tọrọ kìtù hàn báyìí bí hosni zikí ayọ wàdà ìmọ. ẹyin akọrin tá a lọ kókò nílò èkó lójú akọrin ilẹ̀lọ́ ó ní ẹ jáde o wọ́n ní tẹ́ǹtì lọ nílé lẹ́yìn o ọ̀dọ́ wọn lọ́lọ́run wà ó ẹ jáde o. mo wá dùn ìwọ̀n wọ̀ ẹ́ pé sọ ìlọrin lọ́lọ́run wà ìlú tí wọ́n ti bí mi. wàmẹ́ ìfọ́kẹ́rù láìláìláìlá bílmáàdì
إذا لم يكن لها الله أكبر من الحاضرين يا إكسلنسي أبا هيني بلا دولو أم رفع إذا قالوا مع نبي محمد الله عليه وسلم أيت بابو بعلوني ننصوني قوي لا خير في قوم ليسوا بالناصحين إلا الله بابا دافع وجو كان لا روكو ندافع ولا وما لا وجووني ليسوا بالناصحين كافا قولاني وقسي ماما واسيسي ni lo ni ta wa yi e dakun eyi ti baba ni so ni pe ta ba fe da si awon agbalagba nu eru olohun kan laye anabi musa alayhi salatu wassalam agbalagba ni to 80 years of age o wa kunle ninu oko re ninu oko re won gbin le bidun ngbin so la bidun o meke kan ti oju 40 years bi ojo ori mi bi ojo ori temi lo o wa lo baba na pe ah ah kini si o baba o ngbin la bidun o si wa lomo 80 years la bidun ti o le dagba bele o te wa jere re e gbon ti baba won so fun ni baba won ni be ni mo mo pe ko le wo loju mi le jere re ame yi temi na nje awon kan lo gbin kale temi na ba lo kan kan won ka ma gbe ka ma jele zayati kuru ni komi iza فإني بحزن الذكر أيام ودائما أيت ما في صنو أيام الله نبوا لا تشيني شو علمي إلا الله أني هريتي جتوا ناو أني تروس جتوا أتي أدوما مي إنك ما دا كلورا أتي يكين لك كان ينومي دوبا أتاملا أتاملا أملا أيك بلا ما لان لوني آه أو كلام ما في سواي الله أكبر إذا ما تركتها فهمني بحسن الذكر أيام ودائما بابا شيخ عالمي الله إذا كنت علوم نبي محمد الله أكبر دولة لباطل الساعة لا إله إلا الله ودولة لحق إلى قيام الساعة لا إله إلا الله gbogbo ijoba to ba se pe tori olohun ni won ba fi dale tale ki awon olohun o fi de yomo be na ni oni pare ame yi to da to je pe ron ni won fi dale ipa ka ti kan ni o lo ti o fi daru ila illa allah gbogbo nti njo mo baba o ba lu lo ni ta wa ni waju won losan yi gbo la ti fe se yin se wali mi ohun ni topic temi loni ani kan mi leyin qurani omo olorin ni o jade ku onlu ku on lo se tailor ni lu mi abo on lo hun so abo on lo se mechanic bo bo wa do won ani rara o won wa ko mo sara si won imam lo mo je mi la ilaha illa allah e dakun e won ta fa si se wa ni mi se omo olorin o sa ku onlu ku on lo se tailor on lo se mechanic bo bo wa de lu ni to si wa nbi ko ka bere lati to si wa nbi won ani rara o mo lo ti wa ilorin ah imam olorun ase won wa ko masala siku edakun baba o balu lo ninu ajo ko yi ko si lu ti baba o de laye omo olorun won mo bere edakun ni 1998 ni won si won wa si Cairo mo wa ni president ku gbogbo omo Kwara njona lohun koda adigo ni njona Allahu akbar baba wa wa fun international conference edakun wala wo biwa baba tele baba yi eleyin se pe nsoro lati fe han a tin tele baba o ba lo lo ni pe gugu aye si ti di wa leyin wa ko mo won ni wa alhamdulillah oro pe o fe han eh eh o fe han yi han ko awon to biwa awon to bi awon to biwa awon na ni won tele ulaika kaumu ilu ila lu barika o ja ki nkan ko se ilu yi imbana ahsanul bina وإن أعدوا أوفوا وإن أقدوا شدوا وما يرفع لأوفانا إلا رجال وبابا وان قاري لوني كيسا وان لتا قصبه أو إن يبني وهل يترك الناس إلا بسلم الله أكبر وهل يترك الناس إلا بسلم لا تجد تاتي صوتا شو عالمي فوا إجا ونوا في لي وان هواري بلتي وعالمي قوني الله أكبر مو هو ني بريزيدنت ان كايرو
baba wa wa fun international conference awon polu awon mechido so ton of sokoto gba na olorun ba wa kewon amen wallahi alazim awon ma wusa wa lo ki oba ti won ni hotel kan tan pe ni Marriott hotel ni adugo kan tan pe ni Tahrir ni Cairo won wa ki won ki oba ti won nti baba oba lo ni ko wi ni pe وسمو تاني لوري قصوم لوري يعني تو اكي منا لا اله الا الله وهل يترقى الناس الا بسلم وهل يترقى الناس الا بسلم او ما اوسا واجي شافومي ني مدينه البوث ني هوستل تي بوغو اوا تا لي ني 170 كونتريز تان غبي won lo ba bo ba lo lo ni Marriott hotel ni Tahrir gege bi president of Kwara State Student Union ni Cairo e da kun ti won fe lo nbe ni pe ti baba ba lo ton ba lo Morocco ton ba kokon so kale bayi omo Olorun ni won mo bere wallahi alazim o si lu ti baba yo so kale si laye omo Olorun na kokon mo bere wali wa tono أليتُ الله أبيعه وألا أرى غير الله دا مالكا ادكم تو با سي بي وانا با اونيلو بليو سي ني باجي ني بابا ين باكا كيري اي كواري او مداهر لوي كو اوني تيلي وان اه افورا سونتو ولي وطنو ادكم ين بو نعم بي ايلو يي ما كان على الله الا يرتفع شيء الا وضع حق على الله الا يرتفع شيء الا وضع اداكون بابا شو عالمي تو انت كون غاتي مو وي لا وان سورو اون باي اسي الدنيا صاحف او ان خلدوها بحسن الذكر ايتا وان بي غيغي بي pages of high notebook ني nigba ta mu we dani ta wa nsi pe page 1 page 2 page 3 gbogbo nti kaluku ba se kaluku kokan aye are kale ni no ati sita kada awon kan lati jeri ton ti pade won o si modo ni won o si ni siduju alikiyama la ilaha illallah awon lonu awon sita kada se alime lati gbogbo bi ti baba oba olorun ba lo latari pe kulu omo baje ibe lawa allah gbogbo eyin te nso so ku so e si je bi tori pe a ni wizaratul awqaf abi ka ni wizara kan ti moju to resin ni Kwara wallahi alazim ke se ti fa ri ke si se tenu elomi o ju mic phone le o si da soke Kwara wali wa tono
aleitu ala abi kalbo se pele pele wa la ara gairi lahu da malika humbu zuhuri yamna zuhura o koda da ti se wali mi fulu yi belo mi balo wo folo ko mi unto woni hama wa habba atana رجال إليهما معارب قضاء رجال هنالك أوا توان تيرت كابيت فوتيلي إبي أبا تيدي أوما تيرت كابيت فوا أو أن سوفوا أكوي يسي ألو موجو تونو لي بي لوني باد باجة وبون تنجي لويو باني أو باجة أوا نقجا وان تيكي بوتو أو سيلوني لسي مبوا bẹ́ni kan bá lọ́wọ́ ní kú bá ọba ọba lórí látàrí pé kú lu yọ̀ọ́dá ẹ̀ka ló kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọlọ́ọ̀ni mo ti gégùn mo ti ṣépè aláyẹ̀rẹ̀ tẹ̀fẹ́ àṣẹ oní ilà wàbà pé gbogbo tí ń bẹ lókè ní ọ̀padà wálẹ̀ ní ọlọ́run nìkan ní ìṣẹ́kùn bẹ́ẹ̀ ẹ dákun tó bá rí bẹ́ẹ̀ gbogbo ẹja jòkó káwọn tá a ṣe fún lọ ni ìlú tá ń já àlùbáríkà rẹ káàkiri gbogbo ayé ẹ dákun ìsọkan dọwọ wa gbogbo àwọn olówó inú ẹ dákun a mọ yín ọlọrun sì mọ yín ẹ já sànú àwọn tálíkà àwọn tálíkà náà àwọn ọmọ ẹ mọ jọ pọ ẹ já sí wọn pẹlẹpẹlẹ kán má ba sá fún wa bàbá wa lóòlù ọlọrun ní sanwó dọba bomi gbogbo àwọn tá à ń jọmọ fún ọlọrun jẹ alálùbáríkà jù báyìí lọ ọlá subhana rabbika rabbil izzati amma yasifun المرسلين والحمد لله رب العالمين ادعو يا جاني الله اكبر الله اكبر بابا وادي جانتا دي كواس في شريعه قطب الدين honorable justice كمال الدين عبد اللطيف الادبي اوانا ني بابا وا سورو لوو يبي يني ادو ميوري مبا بابا ان سورو لوو former grand cadi بابا وا اس او محمد بابا ري نتا اوانا تو وا دو لين وا سو بي وني داغو بورو يكين نرو ني اس او جي مبادو لوجي نجوكو afa mi ni grand cadi ọlọrun jari yin pe nisin eto ku na ni fundraising ski action up eleyi ti ic ti idpu dawole masalasi na nbembe nibolode ọda atari laarin iseju meta baba wa professor wato eyin lewa ba wa pe principal lunch hour aminullah wato algambari ẹyin lẹba wa pe wọn àwọn supapu hausa tẹ ma sọ ni tó fi tó bá yẹ fún alọ́dẹ million tẹlẹ wọn sọ ni 250 million ọyá ibo ni sẹdẹ lórí ICT up ọyá ẹja bọ òkè ẹja bọ òkè ladies and gentlemen we have 7 minutes to prevent me. The long-enduring descendant progressive union IEDPU